wòyà eríwòyà fún gbogbo babaláwo. Ọ̀rọ̀ ìsìtí ọ̀sẹ̀ tòní òun ni Tani Ìyánífá jẹ́ ní àwùjọ ní ilẹ̀ Yorùbá. Tá bá ní kí a fi ojú wò, a rí wípé ọ̀pọ̀ àwọn ènìyàn òun ni ó jẹ́ wípé wọn ò mọ ìtumọ̀ ohun tí a pè ní Ìyánífá yìí, tó sì jẹ́ wípé wọ́n sì tún máa ń ṣe àfikún wípé Ìyánífá òun náà ló gbọdọ̀ jẹ́ ẹni tí wọ́n ń pè ní apẹ̀tẹ̀bí àyè Ọ̀rúnmìlà. So nǹkan yìí ó jẹ́ nǹkan tí a rí wípé kó ń lọ ní àwùjọ tí àwọn èèyàn mọ ìyàtọ̀ láàrin ẹni tá à ń pè ní apẹ̀tẹ̀bí àti ẹni tí Ìyánífá gan jẹ́ ní àkórí. Ṣùgbọ́n ohun tí ọ̀rọ̀ ìsìtí wa tòní tó fẹ́ dálé lórí ni pé ta gan ni Ìyánífá jẹ́ ní àwùjọ. Ṣùgbọ́n kò sí bí a ṣe máa sọ̀rọ̀ nípa Ìyánífá tá à ní mú ẹnu bà ohun tí à ń pè ní apẹ̀tẹ̀bí. Apẹ̀tẹ̀bí jẹ́ ẹni tí ó bá ti fẹ́ babaláwo, òun ni à ń pè ní apẹ̀tẹ̀bí, torí wípé ìyàwó Ọ̀rúnmìlà òun ni à ń pè ní apẹ̀tẹ̀bí, tó sì jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti lè jẹ́ babaláwo tí irú ẹni bẹ́ẹ̀ bá máa ní ìyàwó nílé, orúkọ tí wọ́n máa pe ìyàwó náà òun ni apẹ̀tẹ̀bí ní ìgbà ìwáṣẹ̀ títí di òní. Ṣùgbọ́n bí ojúṣe ńlá sí òun ni à ń sọ àwọn ìmọ̀ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ilẹ̀ Yorùbá láti ń sọ náà, tó sì jẹ́ wípé ó ti ń fa kí ìwọ̀nù ìbọ̀nú kó máa ṣẹlẹ̀ nínú àwọn nǹkan wọ̀nyí, tó fi jẹ́ wípé àwọn èèyàn máa ń wò wípé apẹ̀tẹ̀bí òun náà ni Ìyánífá jẹ́. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kí a gbé nǹkan yẹ̀ wò. Ẹni tó bá jẹ́ apẹ̀tẹ̀bí, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kó má mọ Ifá rárá, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kó má ní ẹ̀kọ́ nípa Ifá. Ṣùgbọ́n irú ẹni tá pè ní apẹ̀tẹ̀bí ó máa ní ìmọ̀ tó kún lórí bí a ṣe ń bọ Ifá, bí a ṣe ń ṣe ìtọ́jú àwọn òrìṣà, bí a ṣe ń ṣe kòǹkárí ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìmọ́tótó nípa àwọn òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń jẹ́ apẹ̀tẹ̀bí ní òde òní, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe Ìyánífá, torí wípé wọn ò ní ẹ̀kọ́ nípa ohun tí à ń pè ní Ifá. Ẹ̀kọ́ tí à ń pè ní Ifá yìí ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ pé kò rọrùn ní àtikọ́ gẹ́gẹ́ bí ẹni tó bá jẹ́ obìnrin. Nítorí èyí kò wọ́pọ̀ láàrin àwọn tí ń jẹ́ apẹ̀tẹ̀bí kí wọ́n ní ẹ̀kọ́ yìí, àyàfi ẹni tó bá jẹ́ wípé ó ti ní ẹ̀kọ́ náà láti ilé bàbá rẹ̀ kó tó di pé wọlé ọkọ, tàbí ẹni tó bá mọ̀ọ́mọ̀ fẹ́ fi ara ẹ̀ jìn ní ìdí Ifá láti mọ irú ẹ̀kọ́ Ifá yìí, ló ti jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó máa ní ìgboyà, ó sì máa ní àǹfààní láti lọ kọ́ ìmọ̀ yìí. Ṣùgbọ́n ó kéré tán ìmọ̀ yìí ó máa ń gba àsìkò. Ìtorí èyí ló fi wá jẹ́ wípé ọ̀pọ̀ àwọn obìnrin tó jẹ́ wípé apẹ̀tẹ̀bí ni wọ́n ò ní àǹfààní yìí. Ṣùgbọ́n kò sí bó ṣe wù kó rí, a sì rí àwọn kọ̀ọ̀kan ní ayé òde òní tó jẹ́ pé bí wọ́n ṣe jẹ́ ìyàwó babaláwo tó tí wọ́n jẹ́ apẹ̀tẹ̀bí, wọ́n tún ní ìmọ̀ nípa ohun tá à ń pè ní Ifá. Ta wá gan-an òun là ń pè ní Ìyánífá. Òun gangan ni kókó ọ̀rọ̀ wa lónìí. Ṣùgbọ́n tá a bá yà lọ síbi tí a yà sí, ìtumọ̀ nǹkan wọ̀nyí kò ní yé wa, a ní mọ̀ pé ìyàtọ̀ wà nínú wọn. Ìyánífá jẹ́, a lè pè ní oyè, a sì lè pè ní ìmọ̀ tó jẹ́ wípé èèyàn lè kọ́ láti gba irú oyè bẹ́ẹ̀ ní àwùjọ wa. Oríṣiríṣi àwọn ọ̀jọ̀gbọ́n, oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti sọ̀rọ̀ nípa pé ta ló ń jẹ́ Ìyánífá gan-an ní pàtó. Ó dà àwọn ẹlòmíràn sì tún máa ń mú àwọn ọ̀rọ̀ yìí wọnú wípé nǹkan náà òun ni apẹ̀tẹ̀bí àti Ìyánífá jẹ́. Ṣùgbọ́n tí a fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ lónìí òun ni pé Ìyánífá, a lè pè wọ́n ní apẹ̀tẹ̀bí, ṣùgbọ́n kìí ṣe gbogbo apẹ̀tẹ̀bí òun ni a lè pè ní Ìyánífá. Ìyánífá ni ẹni tó jẹ́ wípé ó lo àsìkò àti ọjọ́ tó pọ̀ tó lọ fi kọ́ ẹ̀kọ́ Ifá
láti mọ ohun tí à ń pè ní Ifá gan ní pàtó. Tí ẹ̀kọ́ yìí tó jẹ́ wípé ó kéré tán irú èèyàn bẹ́ẹ̀ ó sì máa lò tó bóyá bí ọdún 5 tàbí jù bẹ́ẹ̀ lọ. Irú ẹni yìí tó bá ti kọ́ ẹ̀kọ́ yìí, dandan ni kí irú ẹni bẹ́ẹ̀ ó ṣe ohun tí à ń pè ní ìtẹ̀nífá. Tẹ́ni irú ẹni bẹ́ẹ̀ bá tẹ Ifá, ẹ̀kọ́ tó ní ó máa jinlẹ̀ sí, ṣùgbọ́n irú ẹni yìí wọn kì í sábà ṣe Ifá olódù, wọn máa ń ṣe ní tá à ń pè ní ìtẹ̀fá ẹlẹ́gán, torí wípé èèwọ̀ ni fún ẹni tó bá jẹ́ obìnrin tó bá tẹ Ifá láti rí odù. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ẹ̀gán òun ni wọ́n máa ń padà ń ṣe ní ọ̀pọ̀ ìgbà. Ṣùgbọ́n ìmọ̀ tí wọ́n kọ́ yìí ó jẹ́ ìmọ̀ tó jẹ́ pé kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn ní àwùjọ, tó fi jẹ́ pé tírú ẹni bẹ́ẹ̀ tó bá kọ́ irú ìmọ̀ yìí tán, wọ́n máa ń fi irú oyè Ìyánífá wọ́n fi máa ń ta irú ẹni bẹ́ẹ̀ ní ọrẹ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ẹni tó bá kún ní ẹ̀kọ́ tó jẹ́ ọkùnrin, a máa ń pè wọ́n ní babaláwo. Oyè Ìyánífá yìí tá a bá ní kí a fojú ẹ̀kọ́ òde òní wò ní ojú ìhun gírámà, a rí wípé nǹkan méjì òun ni wọ́n papọ̀ tí wọ́n sì fi àfòmáàrin tá à ń pè ní tán fi mú, tó fi jẹ́ wípé ìsúnkì ó ṣẹlẹ̀ níbẹ̀ tí wọ́n fi rí ohun tá à ń pè ní Ìyánífá, tí Ìyá dá dúró ní ọ̀tọ̀ tí Ifá dá dúró lọ́tọ̀, tí wọ́n sì fi àfòmọ̀ sí ní àárín, tí ìró ohun òkè tó sì pa ṣíkíní tó yí padà tó sì di ohun tá à ń pè ní Ìyánífá gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ sí babaláwo. Ṣùgbọ́n a rí wípé tá a bá ní irú ẹni bẹ́ẹ̀ ń jẹ́ Ìyánífá, ọ̀pọ̀ wa máa wò wípé àti ọmọ kékeré àti àgbàlagbà tí tó bá ti tẹ Ifá tó jẹ́ obìnrin, òun náà ni a gbọ́dọ̀ máa pè ní Ìyánífá ni. Bẹ́ẹ̀ ni, torí wípé ọ̀rọ̀ àpọ́nlé òun ni ìyá àti bàbá jẹ́, tá a bá ní kí a fojú wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bí babaláwo bá kéré, bí babaláwo bá dàgbà, níwọ̀nba àgbà tí ó bá ti ní ẹ̀kọ́ nípa Ifá, dandan ni kí a máa pe irú ẹni bẹ́ẹ̀ ní babaláwo ní àwùjọ ilẹ̀ Yorùbá. Nǹkan yìí náà òun ni ó ṣẹlẹ̀ sí àwọn tó jẹ́ obìnrin, tó fi jẹ́ wípé gbogbo ẹni tí ó bá ti tẹ Ifá tó sì ní ẹ̀kọ́ Ifá tó jẹ́ obìnrin, dandan ni kí a pe irú ẹni bẹ́ẹ̀ ní Ìyánífá ní àárín ìlú. Irú ẹni bẹ́ẹ̀ a rí wípé kí ènìyàn tó lo ọdún 5 sí 6 kó tó lọ fi kọ́ ìmọ̀, ẹ̀kọ́ tí ó jinlẹ̀ ni, tó yàtọ̀ sí ẹ̀kọ́ lásán ní ilẹ̀ Yorùbá. Àwọn orú tó ènìyàn tó bá tẹ Ifá tá a máa ń pè ní Ìyánífá yìí, a rí wípé ní àwọn ìlú kan ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyàtọ̀ kan wà tó máa ń ṣẹlẹ̀ ní àárín wọn. Òun ni pé àwọn ìlú kan wà tí wọ́n kì í tẹ Ifá fún obìnrin, ṣùgbọ́n wọ́n máa ń fún irú ẹni bẹ́ẹ̀ ní àǹfààní láti máa lo ọ̀pẹ̀lẹ̀ láti fi máa dá Ifá, tàbí kí wọ́n lo owó ẹyọ. Bẹ́ẹ̀ náà sì ni a rí àwọn ìlú mìíràn ṣe tó jẹ́ wípé wọ́n máa ń tẹ Ifá fún obìnrin, ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni wípé owó ẹyọ 16 òun ni wọ́n máa ń fún irú obìnrin bẹ́ẹ̀ láti máa lọ fi ṣe àyẹ̀wò, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ sí ìmọ̀ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ 16 tó jẹ́ ìmọ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ ó máa tẹ Ifá. A tún rí àwọn ìlú mìíràn tó jẹ́ wípé wọ́n máa ń tẹ obìnrin, wọ́n máa tẹ̀ wọ́n ní Ifá ẹlẹ́gán. Tán má ṣe ti tẹ̀ wọ́n ní Ifá ẹlẹ́gán tán, irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa yọ̀ǹda ohun tá à ń pè ní ọ̀pẹ̀lẹ̀ fún, tó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ máa ní àǹfààní láti máa fi ìkin kó máa fi dá Ifá, tàbí kó máa fi ọ̀pẹ̀lẹ̀ kó máa fi dá Ifá. A lè rí àwọn àpẹẹrẹ wọ̀nyí káàkiri inú àwọn odù Ifá tó jẹ́ wípé obìnrin wọ́n ní ẹ̀tọ́ lọ́pọ̀lọpọ̀ láti tẹ Ifá, wọ́n sì ní ẹ̀tọ́ láti kọ́ ìmọ̀ nípa Ifá fún ẹni tí ó bá ní ọkàn àti tẹ Ifá náà, tó bá ní òun ní ìgboyà láti kọ nǹkan yìí, torí wípé àwọn oríṣiríṣi ìṣòro àdojúkọ ó pọ̀ níbẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn kì í fẹ́ tẹ Ifá tàbí ní ẹ̀kọ́ Ifá. Àwọn oríṣiríṣi ìpèníjà tó máa ń ṣẹlẹ̀ níbẹ̀ òun ni a ti rí nípa ọjọ́ tí ènìyàn máa ń lò, ó máa ń pọ̀ jọjọ tí èèyàn bá fẹ́ kọ́ Ifá. Àwọn èyí òun ni oríṣiríṣi ìpèníjà tó máa ń wáyé fún àwọn obìnrin láti dènà ẹ̀kọ́ Ifá fún wọn.
torí pé iye ọjọ́ tí wọ́n máa lò ó gùn púpọ̀ jù, tó jẹ́ pé ọ̀pọ̀ obìnrin míì wọn lè ní irú sùúrù bẹ́ẹ̀ láti dúró dì. Nǹkan mìíràn tá a tún rí tó jẹ́ bí ìpèníjà òun ni ìjáfáfá. Ṣé ẹ mọ̀ wípé ọpọlọ wa kò lè rí bákan náà? Àwọn ẹnìkan wà tó jẹ́ wípé wọn ò ní ọpọlọ láti gbé nǹkan tí ó bá pọ̀ sí láti fi máa rántí, tó jẹ́ pé nǹkan tá a pè ní àkọ́sórí. A sì gbà wípé àkọ́sórí ni Ifá gbà. Ẹni tí ò bá lè há nǹkan sórí kò lè kọ́ Ifá. Níta tún rí ni wípé ẹ̀sìn ní ọ̀pọ̀ ìgbà bí a ṣe rí ní ayé òde òní, oríṣiríṣi ẹ̀sìn ni ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé a rí àwọn obìnrin kan tí wọ́n máa ní ìfẹ́ sí Ifá títẹ̀ àbí Ifá kíkọ́, ṣùgbọ́n kò ní sí ààyè fún wọn torí ẹ̀sìn ó máa jẹ́ kí wọ́n fà sí ẹ̀yìn nínú ẹ̀kọ́ Ifá náà. So a sì tún lo àsìkò yìí rọ ìjọba kí wọ́n ṣe nǹkan tó máa ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ Ifá sí iléèwé káàkiri yìí, máa fún àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn mìíràn tó máa fẹ́ darapọ̀ mọ́ ìṣẹ̀ṣe láti máa kọ́ ẹ̀kọ́ nípa ohun tá à ń pè ní Ifá láti píníṣín tí wọ́n máa fi dàgbà. Ohun tá a tún rí tó tún jẹ́ adínà fún àwọn obìnrin láti kọ́ ẹ̀kọ́ Ifá òun ni tá à ń pè ní ààyè ọjọ́ orí. Ṣé ẹ mọ̀ pé obìnrin wọn ò ní ààyè tó pọ̀ nípa ká fi ààyè sílẹ̀ fún ọjọ́ orí kó gùn gbọ̀nàgbọ̀nà débi wípé ó máa ti kọjá fún wọn láti lè ní ọkọ. So àwọn nǹkan wọ̀nyí làwọn nǹkan díẹ̀ tá a rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a lè fi sọ wípé ó jẹ́ ìṣòro fún àwọn obìnrin láti di ìyánífá ní àwùjọ. Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú wípé ọ̀pọ̀ àwọn ìyánífá òun la lè pè ní apẹ̀tẹ̀bí, ṣùgbọ́n kì í ṣe gbogbo apẹ̀tẹ̀bí òun la lè pè ní ìyánífá torí ìmọ̀ àti òye tí ó ń bẹ ní orí ìyánífá. Ṣùgbọ́n àwọn nǹkan kan tí a ṣàkíyèsí ni wípé àwọn tá a pè ní ìyánífá yìí wọn ò wọ́pọ̀ ní ayé òde òní mọ́, torí pé wọ́n ṣọ̀wọ́n láti rí, wọn ò pọ̀ jọjọ bíi ti ìgbà ìwáṣẹ̀. Ṣùgbọ́n ohun tá a tún lè sọ nípa ẹ̀ ni wípé àwọn nǹkan tí apẹ̀tẹ̀bí tí wọ́n lè ṣe gẹ́gẹ́ bí apẹ̀tẹ̀bí ní ilé ọkọ wọn, bẹ́ẹ̀ náà ni àwọn ìyánífá lè ṣe, ṣùgbọ́n ìyánífá lè ṣe ju bí apẹ̀tẹ̀bí ṣe lè ṣe ní ilé ọkọ lọ. Ìdí ni wípé àwọn ní ìmọ̀ láti dá Ifá fún ènìyàn, láti ṣe àyẹ̀wò fún ènìyàn, láti fi ọ̀rọ̀ Ifá bọ́ ènìyàn, tó jẹ́ wípé apẹ̀tẹ̀bí wọn ò ní àǹfààní nǹkan yìí torí pé wọn ò ní ìmọ̀ nípa ohun tá à ń pè ní Ifá ní àwùjọ wọn.